ó ní ọ̀sá túrúrú ikàn túrúrú òṣùpá kẹ̀tìkẹ̀tì fẹ́ lọ gbóhùn dòdòdò níyàwó wọ́n ní ó káàkiri malẹ̀ ó jàre ẹbọ ni kò ṣe. ṣùgbọ́n nǹkan tó fẹ́ ṣe yẹn kò make sense wàá kò mọ́gbọ́n kankan wà náà. nígbà tí gbogbo wàhálà yìí ti wá rí bó ṣe rí báwo lẹ ṣe fẹ́ yanjú ẹ̀. But you know what? You were right on time. Anyways, kí ló wá fẹ́ ṣe báyìí? Òní ni wedding anniversary wa. Yomi ò tiẹ̀ rántí rárá.